gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn Remimatics. Wọ́n ní tí ẹ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà o wọ́n máa gbé ọkọ̀ bọ̀gìnì fún yín. Ó dáa bẹ́ẹ̀. Ilé-iṣẹ́ kan àrà ọ̀tọ̀ tún wà, orúkọ wọn ní Tifa Travels and Tours. Wọ́n ní wọ́n báyàn ṣètò ìrìnnà lọ sí ibikíbi lágbàáyé, wọ́n tún báyàn ra ìwé ìrìnnà. Wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní àgbáyé wọ́n máa san owó ìrìnnà yín. Owó ìwé ìrìnnà yín wá san. Wọ́n wá sọ wípé tẹ́ bá lọ pẹ̀lú 1,500 ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí Ọlọ́run gbọ́ wọ́n á san. Wọ́n ṣe àdúpẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n ṣe àdúpẹ́. Ó dáa tẹ́ bá lọ tẹ́ bá ṣètò ìkẹwàá $100 wálẹ̀ kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò à fún yín nílọ́po owó. Ẹ ṣeun gan àdúpẹ́ o ó dà bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀. Tẹ́ bá ṣètò ìkẹwàá $10,000 tẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ. Ẹ ṣeun ìyẹn dáadáa ní ẹ ṣeun olórúkọ nìkan náà tún wá ó dà bẹ́ẹ̀. Kí ló dé? Ó dà ẹni tá a bá ṣoore fún ó yẹ kéèyàn lè dúpẹ́. Bẹ́ẹ̀ni kí ló kọ yín? Orúkọ mi ni Ọlámilékan Dáramọ́lá. Ẹ̀yin ní olórúkọ kan náà ni wá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì. Níbo ní Èkìtì lẹ ti wá? Ìkọ̀lé. Bàbá wa láti Ayédùn, ìyá wa láti Ìkọ̀lé. Ibo bá nílùú yín? Èkìtì. Ibo ń tọ́? Ayédùn Èkìtì lẹ ti wá. Ṣùgbọ́n torí Ìkọ̀lé lajú ju Ayédùn lẹ wá ṣe ń sọ pé Ìkọ̀lé lẹ ti wá. Àwọn méjèèjì ló ń wò báyìí, ẹ má jẹ́ kí n fi síbí kan, bí méjèèjì náà ló. Orògbé ẹ máa. Ẹja méjèèjì ló dáa. Méjèèjì ló dáa. Ẹ filẹ̀ ó dáa. Kí ni ìbáṣepọ̀ ẹni sùúrù àwọn báwo làwọn ṣe jẹ́ sí yín? Ṣarábìnrin tí ọ̀rẹ́ wa yìí. Báwo náà ṣe jẹ́ sí yín? Ìyàwó mi nìyẹn. Bẹ́ẹ̀ni. Ó dáa. Àwọn ńkọ́? Arákùnrin tó wà lẹ́yìn alájọ ń ṣe agbóhùnsáfẹ́fẹ́. Iṣẹ́ ò lẹ́ ṣe? Agbóhùnsáfẹ́fẹ́. Lédè wo? Lédè Yorùbá. Kí la ṣe ń bí? Àní àwa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí sí. Rárá o, ẹ má kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi o. Ẹ̀yin náà ẹ ń gbóhùnsáfẹ́fẹ́ ní orí. Àti ti ẹlẹ́rọ amóhùnmáwòrán àti ti asọ̀rọ̀gbèsì méjèèjì láti gbóhùnsáfẹ́fẹ́ ń bẹ̀. Ó dáa. Àwọn ńkọ́? Ọmọ mi ni làwọn kápẹ́ gbogbo àwọn tó kù lọ́mọ mi. Kápẹ́ gbogbo àwọn tó kù lọ́mọ yín. Ó ní kékeré. Ó dà. Dámilọ́lá. Má bọ̀. Ọ̀rẹ́ mi nìyẹn. Bó ṣe rí mi ó fún mi ní kí ló fún mi lẹ́ẹ̀kan? Ó fún mi ní ṣé kí ni? Wà. Kí lorúkọ ẹ? Dámilọ́lá. Ṣé dúró Dámilọ́lá wojú mi ṣé o mọ̀ pé wojú mi ṣé o mọ̀ pé tó bá sọ òyìnbó tó bá sọ Gẹ̀ẹ́sì ń bí a máa yọ lówó bàbá ẹ̀
ṣó mọ̀ pé yes yẹn ṣó mọ̀ pé èdè Gẹ̀ẹ́sì ni yes a dẹ̀ máa yọ ní owó bàbá ẹ̀ yes ṣé ó bá ẹ lára mu yes ṣé ká yọ nísìnyí yes àbí ojú kan ló ń bímọ. ìgbà ojú ló ń tọ́. ọmọ yín náà nìyẹn. ẹ ti sáré. gbọ́ ṣé o gbọ́ nǹkan tó sọ ṣé ká yọ owó wọn ṣé o fẹ́ nǹkan kan bí ni bí eléyìí àbí eléyìí eléyìí máa fún ẹ lélẹ̀ máa fún ẹ lélẹ̀ akọ́mọlédè Yorùbá ni ṣé o ń gbọ́ ṣé o gbọ́ yes ni bẹ́ẹ̀ ni sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni sọ ó dáa eléyìí àwọn lingo berry ló ṣe ó ń kọ́ àwọn ọmọ báwa ṣe máa jà ó ń kọ́ àwọn ọmọ ní èdè ó ń kọ́ àwọn ọmọ ní èdè Yorùbá mo kàn ní kán mú bọ́lẹ̀ lẹ́ni ni o mi ò mọ̀ pé mo máa pàdé Dámilọ́lá sórí ó ń kọ́ ṣé àwọ̀ tó fẹ́ràn jù lélẹ̀ àwọ̀ tó fẹ́ràn jù lélẹ̀ sórí bó ṣe wà yìí ó lè kọ́ ẹ ní gbogbo àwọn ọ̀rọ̀ láti lè pè wọ́n yes bí àpẹẹrẹ eléyìí adé sọ pé adé máa wò tó bá ti tàn ṣe dáadáa lóde àti ń retí rẹ ò káàbọ̀ máa wò àkọ́mọlédè Yorùbá máa wò tó bá tì bọ̀ báyìí máa wò tó bá tún yọ tó bá tún fi sí adé tó bá tún wà míì bóyá o tún wò míì tó tún wò pé jẹ́ kí n lo eléyìí máa wò dí dòjé tó bá tún ṣe báyìí ewé ṣé o fẹ́ràn ẹ̀ ṣé kí n fún ẹ ó yá sọ pé mo ṣe sọ pé ẹ ṣé sọ pé ẹ ṣé olùkọ́ ẹ ṣé olùkọ́ sọ pé ẹ ṣé olùkọ́ sọ pé ẹ ṣé olùkọ́ ṣé o fẹ́ràn mi o fẹ́ràn mi ṣebí bàbá ẹ ò ní mówó kúrò níbí gbà kò fẹ́ páálí gbé gbogbo páálí ó dàbọ̀ ẹ bá pàtẹ ọ́ fún. ẹ ṣé gan olóòtú. ojú kan ló bíbọ igba ojú ló tọ. bẹ́ẹ̀ ni. ó dáa ẹ ń gbóhùnsáfẹ́fẹ́ ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀ sí gbóhùnsáfẹ́fẹ́. láti tó bí ọdún mẹ́wàá. láti tó bí ọdún mẹ́wàá kí là ń ṣe kó tó dìgbà yẹn. mo gbìyànjú láti darapọ̀ mọ́ àwọn tó ń ṣe iṣẹ́ eré orí ìtàgé mo lọ sílé ẹ̀kọ́ lẹ́yìn tí mo ṣe eré ìtàgé fún bí ọdún díẹ̀ mo wò pé jẹ́ tún lọ síbi tí mo fẹ́ràn ìyẹn ti agbóhùnsáfẹ́fẹ́ mo tún lọ láti mo ń ṣe méjèèjì papọ̀ ó ń wọnú ara wọn títí dì sí ìyẹn ni pé ẹ ṣì ń gbóhùnsáfẹ́fẹ́ ẹ ń gbóhùnsáfẹ́fẹ́ ìyẹn níṣẹ́ tẹ́ yàn láàyò tẹ́ ẹ̀ ń ṣe gangan ṣùgbọ́n eré orí ìtàgé tán bá pè yín sí ẹ̀yin kàn máa yà síbẹ̀ ẹ máa ṣe. mo yà sí dáadáa mo ń ṣe dáadáa. ẹ ń ṣe dáadáa. mo ti ṣe bí ọdún 15 mo ti ṣe ẹ báyìí. ó dáa báyìí fún ọ ní ìlera kọ̀ọ̀kan. à ń lọ a bá wa lọ. Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á bá wa ṣe. ẹ jẹ́ n wò 1800 kí ni 1800 ní Yorùbá.
ẹgbẹ̀rún kan dín ní igba ó lé ní ẹgbẹ̀rún kan. àgbà bẹ́ẹ̀ ẹ dúró kí ló dé ẹgbẹ̀rún kan ó dín ní igba ó wá tún lé ẹgbẹ̀rún kan. àgbà bẹ́ẹ̀ bàbá mi ó pẹ́ tàtí kí ni Yorùbá ń pè ní. àgbà ẹgbẹ̀rún kan 1000 àbí. ó dín ní igba. ó dín ní nǹkan tó ń sọ ni pé 1000 minus 200 ìyẹn ni ètò àwọn plus 1000. káṣọ wá fi ìtọ́ lẹ́yìn kan ó pè bẹ́ẹ̀. Any 1000 minus 200 plus 1000. igba ẹgbẹ̀rún kan dín ní igba ó wá lé ní ẹgbẹ̀rún kí ni 800. ọgọ́rùn-ún mẹ́jọ. ẹgbẹ̀rin ní 800 ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. ó yá. kí ni Yorùbá ń pè ní ìpórógan. ìpórógan. ẹ má ṣì o agbóhùnsáfẹ́fẹ́ nìyí o. mo sọ pé mo wá kọ́ ẹ̀kọ́. a níbi lẹ́bẹ̀ náà ìwọ náà sùn. wọ́n gbọ́dọ̀ mọ̀. ìpórógan. ti sọ àjùdí ẹ olófòfò olófò ní sùúrù olófòfò ní sùúrù ní sùúrù ní sùúrù ní sùúrù àjọ aṣọ kan náà ni ọmọ wọlé wa ni. ẹ mọ ọmọ wọ wa ni torí tiẹ̀ ẹ máa bá tá ń gbà yín. bàbá mi. èmi ò ṣe bàbá yín o ẹ̀yin tẹ́ ti ń ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ fún ọdún 15 ìgbà ìjọ ni mo dáyé ọdún 15 sẹ́yìn bóyá mo ṣùpọ̀ ọdún 2 gan. Bàbá ẹ ti mọ síwájú. ẹ tún pè mí ní bàbá mo ti tì yín ṣé ẹ mọ̀ ìpórógan ṣé ẹ gbọ́ Èkìtì dáadáa. Bẹ́ẹ̀ni. Ìkọ̀lé. Bẹ́ẹ̀ni. àbí Ayédùn ṣé Ayédùn Ìkọ̀lé. Ayédùn ṣé èdè kan ní Ayédùn àti náà sọ. Bẹ́ẹ̀ni. ó dà ẹ máa sọ ń bí. kí ni a sọ Èkìtì. a sọ Èkìtì. ń gbọ́ dáadáa. ìbéèrè. mo ti gba àkọ́kọ́ lé ní. fọ. ní bá ti ń sọ Èkìtì. kájọ àsọ. ṣe ìbéèrè ni. ìyẹn mo wò pé á rọ̀ yín lọ́rùn láti sọ. ìpórógan. ṣé oúnjẹ ni. rárá oúnjẹ kọ́. kí ló fẹ́ fa. ń bọ̀. ṣé kí èèyàn dúró kó máa retí nǹkan ní bóyá kan ní kéèyàn dúró di nǹkan kó máa retí. gbólóhùn asọ̀ láàrin èèyàn kan sí kejì. bí ká tàkùrọ̀sọ. kì í ìtàkùrọ̀sọ yàtọ̀ wọ́n tàkùrọ̀gan bí bóyá kí afẹ̀sẹ́kù bí òjò kan kó tó bá ẹnì kejì jà wọ́n máa tàkùrọ̀ ìpòrógan pé tá a bá wọnú ìjà yìí màá lù ẹ́ bí ejò àìjẹ màá rí i pé mo pa ẹ́ ìyẹn náà àtún sọ tiẹ̀ pé tó bá ti ṣe gidi kan a máa lù ó ní lè dìde. agbóhùnsáfẹ́fẹ́ máa ń lò dáadáa àbí. tàkórógan wáyé láti. ó lè jẹ́ èdè mi làwọn àtúnfi. rárá Yorùbá àjùmọ̀ ló ní. oníkíkọ́ kọ́lẹ̀. kí ló kọ wọn. oníkíkọ́ sa ṣẹ́rí sa yẹ
ẹ lè sọ pé ẹjọ́ wá ẹ lè sọ pé ẹjọ́ wá ẹ lè sọ pé ẹjọ́ wá bá mi kalẹ̀ sọ. ẹni oníkíkọ kọ́lẹ̀ oníkíkọ kọ́lẹ̀ ìyẹn ní dárúkọ yín sí. ẹ̀yin lè dárúkọ yín. sáà yẹn ni bàbá mi. filẹ̀ ó yá. mẹ́rin lé ní ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní ègbè? ègbè. kì í ṣèkọ̀tún. ègbè. kí elégbé ó regbé kélégbé ó regbè kí wá lè gbè yẹn. níbo ló lọ ó máa regbè. ṣé ní àjò ni? ìrìn àjò bàbá kò kọ̀ tí ẹ tí ì dá yín lójú pé ẹ gbà ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ. ìrìn àjò ni lílọ bíbọ̀ ẹ̀dá wáyé ọwọ́ ẹ̀ ló wà ó jíjẹ mímu wo ènìyàn bàbá ló pèsè. ó yá. méje lé ní ọgọ́rin ó lé ní ẹgbẹ̀rún kan. ọgọ́rin àbí ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. ó yá. kí ni ìyàtọ̀ láàrin ìfọ́n àti ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì? ká kí lọ fọ́n. ọ̀fọ́n ẹranko kan ni. irú ẹranko. ọ̀pọ̀lọ́. ọ̀pọ̀lọ́. no bá mi yọ no. náà yọ no yẹn. láéláé. mo ní kó yọ nǹkan ní gíní. mi ò sọ bàbá. bàbá mi mi ò sọ bẹ́ẹ̀. mo ní ẹ sọ bá mi yọ. mi ò sọ bẹ́ẹ̀. ẹ tútù sọ no mi ò sọ bẹ́ẹ̀. ẹ tútù sọ no mi ò sọ. mi ò sọ. bàbá mi ẹni sùúrù. onígègé bàbá mi ṣé wọ́n sọ àbí wọ́n sọ. mi sọ. ṣùgbọ́n mi ò sọ. ẹni sùúrù. mo ní Ọlọ́run mi sọ. ẹni sùúrù. ẹ gbọ́ta alákọ̀ọ́kọ́ ṣe gbọ́tẹ̀ kejì. mi sọ. ṣe ti rí nísì. tẹ́ bá tu wò ẹ máa ṣe rí. abala mélòó la ti ṣe lórí ètò yìí. àti ń súnmọ́ dunrun o tí mo ti ń jókòó gbọ́ gidi tẹ́ bá ṣe àbí bíi pé mo síntí. mo mọ̀ ọmọ kan máa ń sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n mo gbìyànjú láti rí pé mo fúnra mi ní ẹ kóra yín níjànú tí mo fi mọ̀ pé mi ò sọ bẹ́ẹ̀ tí bá sọ mo máa mọ̀ bó ṣe máa rí lára mi ó mo ṣe ní pé ẹni sùúrù náà ó mo ṣe ní pé Ọlọ́run pé mi ò sọ. ẹni sùúrù mo mọ̀ ẹ ṣe àmọ́ mọ̀ dá wà èyí téèyàn mọ̀ dá ó wà ṣe o ti yọ ó dà tí bá dá padà nísìn ẹlòmíì náà tó bá ṣe báyà ní tóun bá bá mi takọ̀rọ̀sọ wọ dáadáa pé màá ní kò ń filẹ̀ tẹ́ bá tu wò ẹ ní ṣé máa fún mi lówó tẹ́ bá tu wò tẹ́ bá rí i pé ẹ sọ. mo máa pè yín mo máa jẹ́ kẹ́ mọ̀ máa fún yín. èló lẹ máa fún mi. ẹ jẹ́ ká ṣe ní ẹgbẹ̀rún lọ́nà. nísùrù àádọ́ta. ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta. mọ̀ pé kò lè mú. kò rọ̀ mí kákan fi mọ́ ẹnu mi má ti fẹ̀ náà. tàbí ẹnu mi fẹ́ o. ẹgbẹ́ torí pé mo. ó pọ̀ náà ó pọ̀. torí pé mo mọ̀ wípé. ó ralẹ̀ láyé dùn o. ayé dùn ti bọ̀. torí mo mọ̀ kí mi ò rẹ̀ sọ ni bàbá mi. wọ́n sọ ẹja kúrò lórí ẹ̀. ẹ sọ ó yá. kí ni ìfọ́n? ìfọ́n ẹ mọ̀ fọ́n ibo ni fọ́n? ìlú ni.
ìlú ni fọ́n àbí kí ni ìfọ̀n. Tàbá ọ̀rá tí ó máa ń jáde lára tí wọ́n bá ọ̀rá dé egun. ní ọba ro dídùn ìfọ̀n á rọra dé egun kí wàá ní ìfọ̀n yẹn. Bí kò tó bá bí rashes àbí. bẹ́ẹ̀ni tó bá ṣí lára tí wọ́n bá ọ̀rá tó bá ṣí lára. sábà pé ìkan máa ń dùn mọ́yàn báyìí ìfọ̀n á dùn mọ́yìn nígbà tẹ́ bá ń họ ó máa ń ní funfun kan tó máa ń jáde ńbẹ̀ ẹ wá máa ń kí n tẹ funfun yẹn jáde tẹ́ bá ti tẹ̀ jáde míì àtúntì ẹ tẹwọdún ẹ á máa dùn mọ́yìn. téèyàn àfi họ́ọ̀dì ní egungun. téèyàn àfi họ́ọ̀dì ní egungun. ó yá. ọ̀fọ̀n. kí ni ọ̀fọ̀n. ó dà mo fún yín eku lọ̀fọ̀n. ẹ ṣeun. eku ni. ẹ ṣeun. ó yá. mẹ́jọ dín ní ọgọ́rùn-ún. 1,400 and kí ni yẹn. ó lé ní ẹgbẹ̀rún. 1,400 and kí ni yẹn. ẹ̀rọ báyìí. kí ni 82. mẹ́jọ dín ní ọgọ́rùn-ún kan. méjìlélọ́gọ́rin. ó lé ẹgbẹ̀rún kan. ó lé ní irinwó. lé lẹ́gbẹ̀rún kan. irinwó lé ní ẹgbẹ̀rún kan. Òkè Olúmọ wà ní ìpínlẹ̀ Ògùn àbí. Òkè Olúmọ wà ní ìpínlẹ̀ Ògùn. Òkè Ìgbẹ́tì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òkè Olóṣùntà wà ní ìpínlẹ̀ Èkìtì. níbo ló wà ní ìpínlẹ̀ Èkìtì náà. níbo lòkè Olóṣùntà wà ní ìpínlẹ̀ Èkìtì. ẹja sọ pé ìpínlẹ̀ Èkìtì ló wà. n ò gbà. bàbá mi. níbo lẹ ń gbé. Ìbàfò. ó ti pẹ́ tẹ délé gbẹ̀yìn nìyẹn. a ti tó ọdún kan. a ti tó bí ọdún bíi 15. bẹ́ẹ̀ ni bàbá. 15. 15. 15 years nìyẹn. bẹ́ẹ̀ ni. tẹ́ ti dé Èkìtì gbẹ̀yìn. bẹ́ẹ̀ ni bàbá. ìgbà láìpẹ́ a lọ bẹ̀. ìyẹn ni pé kọ̀ọ̀kan nínú àwọn ọmọ wa yìí wọ́n ti débẹ̀ wọ́n ti dé Èkìtì. ó kù díẹ̀ káàtó. ẹ ṣàtúnṣe ẹ jọ. àti bàbá àti ìyá agbègbè ìgbélé wọn náà wà. ó yá. Olóṣùntà wà nílùú Ìkẹrẹ ló wà. ìpínlẹ̀ wo ni Òkè. Ìyámọ̀pó wà. Abẹ́òkúta. ìpínlẹ̀ Ògùn. ẹ má bínú ìpínlẹ̀ Ọ̀yọ́. níbo ìpínlẹ̀ Ọ̀yọ́ tóbi níbo nípínlẹ̀ Ọ̀yọ́. ní Màpó. lábẹ́òkúta nìbàdàn. nípínlẹ̀ Ọ̀yọ́. ṣé ẹ mọ ibi tí Òkè Ìyámọ̀pó wà ṣé mọ̀. rárá Gbọ̀ngàn ló wà ní Ìbàdàn. Òkè Ìyámọ̀pó ibo ló wà. tí Òkè Ìgbẹ́tì bá wà ní Ìgbẹ́tì ibo ló Òkè Màpó wà. Òkè Ìyámọ̀pó ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. bẹ́ẹ̀ni. Ìgbẹ́tì náà ló wà. Ìgbẹ́tì ẹ ṣeun gan. Ìgbẹ́tì náà ló wà. ẹ bá pẹ̀lú. bá ní kí ọmọ mi kan máa ràn mí lọ́wọ́ níbi òǹkà nítorí mo tún fẹ́ kí ẹ tún fi ọ̀rẹ́ kí ẹ tún fi já mi ní. ọmọ yín wo. Dárasími. Dárasími wá. ṣé Dárasími lè dúró síbí. máa bọ̀ ṣé ó yá. ìjọba mi ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú òǹkà yìí. ìbéèrè 24 ó lé ní irinwó ó lé lẹ́gbẹ̀rún kan. torí
òun gangan ni ọ̀rẹ́ yín kan ta ní gbogbo ilé wa. òun gan ló yẹ kó wá jókòó. orí Másọ̀ Ìbò ló ti mọ gbogbo àwọn nǹkan yìí. orí Másọ̀ Ìbò ló ti mọ nǹkan. máa fún ẹ ní nǹkan kí ni mo lè fún Dámilọ́lá. dára sí mi. dára sí mi ṣó fẹ́ wá ó wẹ̀ kó wá àbógo tí ń jẹ́ tọ́lọ́run ó máa wá sórí ètò ẹ̀yin mi ò ó yá ẹ dáhùn tí kẹ́ máa lọ. ẹjọ́ máa ràn mí lọ́wọ́. mo fẹ́ inú mi dùn. orí ètò ilé ti mọ̀ rẹ̀ dá. ló ti mọ̀ máa fún ẹ lẹ́gbẹ̀rún lọ́nà 50 sáà tó sọ yẹn máa fún ẹ lẹ́gbẹ̀rún lọ́nà 40 wájú ó sì ń bá wọn sọ ẹgbẹ̀rún lọ́nà ló ní mo fẹ́ fún yẹn ẹgbẹ̀rún lọ́nà 40 torí ó ti fi ẹgbẹ̀rún 10 ó ti fi ṣe sà ó yá mò ń gbọ́. Yorùbá bọ̀ wọ́n ní lákànláká kò ṣeé fi làjà. kò ṣeé fi làjà. kí ni lákànláká. wọ́n ní kò ṣeé fi làjà ó mọ àwọn tó ń jẹ́ lákànláká bẹ́ẹ̀ ṣe ni kò ṣeé fi làjà ṣé ó ṣe fi làjà ni kò ṣeé fi làjà kí ni lákànláká. ẹni tí ń tiro. bẹ́ẹ̀ ni ó tiro lákànláká ó ṣe fi làjà kí ni lákànláká torí ṣé èèyàn tó yẹsẹ̀ ò tí ṣé òun lá máa pé òun fẹ́ la ẹnì kejì báwo lọ̀rọ̀ yẹn ṣe. ẹni tí ohun tí ò bá tọ́ kò yẹ kéèyàn ò yọjú sí. kí ló sọ. orúkọ yẹn wá sí mi lọ́kàn ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ sọ torí ọ̀gá mi ni. dára sí i lákàlàkà ṣe fi làjà ìwà tó ti jẹ ọkadù bí mo ṣe wà yí báyìí kí ọlọ́rọ̀ méjì máa sọ̀rọ̀ kán máa fowó tákà kẹ́mi náà wàá gbẹ́nu sí kí àyìn lè sọ̀rọ̀ lẹ̀ irú bàbá alágbára. rárá mo mọ̀ wọ́n mi mo wọ̀ wọ́n ara mi ó yá kí lélẹ̀. ìbéèrè kẹrìnlá lé ní. kí ni 500. ìbéèrè kẹrìnlá lé ní 500 ẹ bá ń pàtẹ́wọ́ fún orí ètò ló ti mọ òǹkà ìbéèrè kẹrìnlá lé ní 500 kan kí ló sọ. kí ni ọ̀rọ̀ Yorùbá fún artificial intelligence ṣé o mọ̀. àgbélẹ̀rọ fún. fẹ́ kó jókòó ó dà jọ àbí ò fẹ́ jókòó àjọ ń ṣètò lé nìyí. ṣé ó yá. àgbélẹ̀rọ fún ọpọlọ pípé. dúró ṣì jágọ́ wọ́n ní àgbélẹ̀rọ fún ọpọlọ pípé jágọ́ ṣì. ọgbọ́n àgbélẹ̀rọ. mi ò ní gbà yẹn wọlé. ṣé ọgbọ́n àgbélẹ̀rọ ni ṣé ọgbọ́n àgbélẹ̀rọ àbí ọgbọ́n àtọwọ́dá èwo ló wọlé jù nu. àtọwọ́dá ṣé àwọn kí mo sọ pé mo á kẹ́kọ̀ọ́ ṣé àwọn kí mi ò. èyí tí èèyàn tọ́tọ́wọ́ èèyàn ṣe. àgbélẹ̀rọ àtọwọ́dá ṣé nǹkan oyè àtọwọ́dá torí ìkejì ó ní nípa òye. bẹ́ẹ̀ ni ṣé wọ́n gbà ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. mo mọ̀ ní nǹkan méjì tí mo fẹ́ ní. ká sọ. kò ń ṣe ká sọ kí nǹkan
ìkan ẹyọkan mo ti fi ṣọwọ́ sí yín lórí kìíní ṣùgbọ́n gbàdá ni. mo fẹ́ wo bí mo fẹ́ ní kẹ́ ẹ bá wa lè gbé orúkọ wọn ó ní í ṣe pẹ̀lú òyìnbó. àwọn wo ni. ṣe lè fún mi ní. ẹ sọ kékeré. ẹ kò sọ ṣeré. torí pé kínní ní àkókò ìgbà tá à ń ṣe ìtúnu àwẹ̀ arábìnrin kan wá sí iléeṣẹ́ wa ó ní ọmọ ẹ̀ ní àìsàn jẹjẹrẹ ọkàn àwa sọ pé a máa bá gbé sórí ilé ìgbóhùnsáfẹ́fẹ́ wa àwa gbìyànjú à ń ṣe lọ́wọ́ lọ́mọ yẹn dágbére fáyé tó wáyé. bá mi yọ sóyìn. mo ń gbọ́ yín ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ń jẹ́ ó dẹ̀ dùn mí ẹ yá sọ ó dùn mí ṣá ṣe kò dùn ẹ́ o ò fẹ́ràn mi mọ́ o ò fẹ́ràn mi mọ́ ó ti di bẹ́ẹ̀ ojú ẹ̀ dẹ̀ yí padà. kí lèmi gan ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ fún tẹ́lẹ̀ bọ̀. No. ìyẹn fẹ́ gbọ́ dísùrù náà dísùrù ẹ jókòó dáadáa ẹ jókòó dáadáa ẹ jókòó dáadáa ẹ fẹ̀yìntì ẹ fẹ̀yìntì ẹ fẹ̀yìntì ẹ fẹ̀yìntì. bàbá sẹ́rí bàbá béèyàn ṣiṣẹ́ láàyè ẹ̀dá òde wóró náà oníṣẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀lẹ́sàsùfàlálà kàkà yàtọ̀ sí káyọ̀ǹda ọ̀lẹ ò ṣe yá lówó bàbá yá lówó gan ọmọ ọ̀lẹ ò lè rówó san ìyà ò lè jẹ ọmọ tó bá lè ṣiṣẹ́ ebi ní ọ̀pọ̀ ọmọ tó bá yọ̀ ọ̀lẹ. bàbá mi bàbá sẹ́rí bàbá ó fẹ́ jáde ṣùgbọ́n sẹ́rí ìgbà tẹ́ ẹ ní kí n máa bọ̀ ń bí. mo polówó ẹ̀. bẹ́ẹ̀ ń bọ̀ ń bí. tí bá wá ń padà. bàbá mi. ní sùúrù ní sùúrù. tí bá wá ń padà. tó bá yẹ kí mo gba àyè pé gbogbo àwọn tó fẹ́ tẹ̀lé mi wá bí. ibi àkún. wọ́n máa wà ń tà. gbọ́ ṣe èwo mélòó ni ká yọ. mayo kòkó dára sí mi ó dẹ̀ ní ká má yọ kòkó ó dẹ̀ sọ́gbó nífẹ̀ẹ́ wa ká má yọ kòkó ó dá. Dámilọ́lá máa bọ̀ ẹ bá Dámilọ́lá ẹ jẹ́ kí Dámilọ́lá máa bọ̀ ẹ máa bọ̀ jàre nǹkan tó bá ti sọ lábẹ́gé. Dámilọ́lá. ọmọ wo bàbá rẹ. bàbá rẹ fòyìnbó àbí ṣé ká yọ méjì àbí ká yọ ẹyọ kan dúró àbí ká yọ gbogbo ẹ̀. pàtẹ́wọ́ fúnra ẹ̀ pàtẹ́wọ́ pàtẹ́wọ́ báyìí. ó ṣe gan ni ká yọ àbí. sọ pé ó dàbọ̀ ṣe ká ẹyọkan àbí méjì ó dáa ní yọ̀ kọ̀ọ̀kan. ẹ jẹ́ mo fẹ́ kẹ́ bá gbìyàn kan wá màmá kò sí ìtàkùn. màmá no network. mo kàn fẹ́ wò kankan ni. mo fẹ́ wò kankan bẹ́ẹ̀. ẹ yá fẹ́ kí n sọ nǹkan kan náà ni ó yá
a máa gbé wọn wá máa sọ fún wọn tó bá fẹ́ wá. Ìbéèrè kejìlá lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé ní ẹgbẹ̀rún kan. Dárúkọ nǹkan àlùmọ́nì 6 ní èdè Yorùbá 6. Ó yẹ fi ṣe 4. Òkúta. Òkúta àdìgbòlè. Òkúta ibo. Òkúta Olúmọ. Wúrà. Wúrà ṣé o mọ̀? Èwo? O mọ̀ kankan? Fàdákà. Irin. Irin ibo. Idẹ. Ẹ fẹ́ yọkan sí. Ṣé ká fi èédú kún? Èédú. Epo rọ̀bì ńkọ́? Mo ní dára sí mi. Ó yá, nǹkan tí à ń sọ lẹ́ẹ̀kan yẹn. Màá sọ fún ilé. Ṣé ẹyọ kan ló kù lẹ́yìn ilé? ìbéèrè kẹrìndínlógún lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé lẹ́gbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí. Iṣẹ́ yìí sú mi, mi ò ṣe mọ́. Iṣẹ́ yìí sú mi, mi ò ṣe mọ́. Mìíràn bẹ́ẹ̀lẹ̀ tí ò ṣe ni. Tó bá ṣe bí gbogbo wa ṣe ń ṣe nìyẹn. Kò séèyàn tí báwo náà ṣe ń parí òwe yẹn? Ojoojúmọ́ ní rẹ ni ìyànjú là á gbà. Ojoojúmọ́ ní rẹ ni. Kò séèyàn tí ṣé èmi tí mo ti jí sí nǹkan tá à ń ṣe láti àárọ̀ títí di wákàtí tí mò ń sọ̀rọ̀ iṣẹ́ rò pé kí wá ní mi ò ṣe mọ́, ṣé mo lè ní mi ò ṣe mọ́ ni. Ẹ jẹ́ gbìyànjú báyìí. Iṣẹ́ yìí sú mi, mi ò ṣe mọ́. Kì í ṣe bíi ti. Kì í ṣe bíi ti ẹrú. Tipátipá ló ṣe máa ṣe. Ẹ mọ̀ pé ẹ gbé mi, ó yé mi. Kì í ṣe bíi ti ẹrú ọba torí kò lè sọ pé iṣẹ́ yìí sú. Ó ń lè sú. Iṣẹ́ yìí sú mi, mi ò ṣe mọ́. Kì í ṣe bíi tòmùwẹ̀ tó wà láàrin agbami. Tó bá sọ pé fún sùn kí ló máa ṣẹlẹ̀ sí? Tó ti wà láàrin agbami. Dára sí mi. Ẹni tó wà láàrin agbami. Yóò lè sọ pé iṣẹ́ sùn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí yẹn? Iṣẹ́ ìsúnmi kì í ṣe bí tòmùwẹ̀ tó wà láàrin agbami. Tá bá rí ìgbésí ayé wa bẹ́ẹ̀, a ní máa gbé kan jù kan lẹ̀. Ṣé mọ̀? Saheed Òṣùpá sọ pé orin láyé mi mélé ṣàìkọ́, mi ò má tààtà débi kí n lè má tata, mi ò mọ gíìlà débi kí n lè má lagi, ẹ̀lú olówó méjì jù kó dàrú, mi ò lọ́nà mìíràn tó ju kí n kọ̀ọ̀kan rìn lọ. Iṣẹ́ ayé ni fújì, páyé ò ní jẹ́ ń gbádùn, èmi kàn ṣáyé àrídélẹ̀ pa ṣe é là náà ni, ó jẹ́ṣẹ́ ayé á ṣe é là náà ni, báyé ò jẹ́ ń gbádùn á ṣe é yà, mo yóò yàgẹ̀ ní táyé gbàgbé á ṣe é là náà ni. Téèyàn bá rí bẹ́ẹ̀ kò ní máa jù ẹlòmíì ó ti fẹ́ dé bèbè àṣeyọrí, ṣùgbọ́n torí pé
mo ṣáà ń ṣe mi ò rí gidi. kódà kó jẹ́ ibi téèyàn ti ń dojú kọ àwọn ìṣòro kan ó gbọ́dọ̀ máa ṣe lọ náà ni. bẹ́ẹ̀ ni a máa ṣe lọ ni torí ìṣòro ó wá láti ìṣe tó múyàn dúró ìṣe tó múyàn ró ṣó mọ̀ pé ró ni kéèyàn stand ṣó mọ̀ ìṣe tó múyàn ró ibi tá a ti ní ìṣe tó múyàn dúró ìṣòro ṣùgbọ́n wọ́n ti kọ́ wa lòdì pé téèyàn bá ti ní ìṣòro mo ní ìṣòro kó máa sunkún kó máa rẹpẹtẹ ṣùgbọ́n ìṣe tó yẹ kó mú ẹ dúró pé kíní èmi máa ní Ọlálékan máa ṣe é máa fi lékan ni máa ṣe é máa fi là ní. gbogbo tẹ̀ máa ń dojú kan ń bẹ̀. ìṣe tó ibi tí ìlà kọjá náà ti wá nìyẹn ó lè padà sẹ́yìn mọ́. ó máa là kọjá ni ó ti wà nínú ọ̀rọ̀ yẹn ìlà kọjá ó wá wà nínú ìlà kọjá ó wá jókòó síbẹ̀ mo níṣòro ó ní kúrò ń bẹ̀ ṣùgbọ́n ó ti mọ̀ pé mo máa là kọjá máa bọ́ sódì kejì tí màá ti máa gbáyé gbádùn. wàá máa forí tì lọ. ká ṣáà máa forí tì ká sì tún ní tẹ́lọ́rùn bó pẹ́ ó bóyá a ó rèrè jẹ. gbàgbàgbàgbàgbà wá ṣeré ó yá gbà kọ́ńgọ́. bàbá mi. ìyá mi. olórúkọ fẹ́fẹ́ káwọn èèyàn kan wò pé. gbogbo àlàyé jíjẹ ẹ rò pé tí ò bá ṣe pé àjọ ń dórúkọ náà màá ní kí dára sí mi wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi kó máa bá yín kó tún máa ràn yín lọ́wọ́ ṣe rí fẹ́yàn kankan ní orí ètò yìí tó yẹ ká gbọ́n yọ kẹ́ ti wà níbi rẹ̀ ẹgbẹ̀rún mẹ́wàá sí ká máa bí yín pé ṣe fẹ́ máa lọlé abẹ́fẹ́ táyọ̀. ṣé lè tó gbẹ̀yìn lè. Èrè kẹtàléláàádọ́rin lé ní wọlé lẹ́gbẹ̀rún. wàá ṣeré ọmọ ìyá mi gbà. sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòmí. dòdòmí dòdòmí dòré dòré. bàbá kúrò ní àárọ̀ ọ̀sán kíkan. dòdòmí ìrọ̀lẹ́. wọ́n máa ń ṣòfófó gan-an. ìpàdé dòdòmí wọ́n máa ní kò ní kinní kan kò ní dòdòmí gbogbo nǹkan ló ń tẹnu ló fẹ́ máa jẹ kò ní dòdòmí. ìtìjú. wọ́n ti gbà kò dá wọn lójú ni. ìtìjú dòdòmí ó kọ ẹyọkàn àbí méjì. wọ́n máa ní kinní kan tó bá pẹ́ ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn. dòdòmí mímí o rédò rè mí rédò rè rédò dòrè mí rè mí rédò mí rédò. ìrètí pípẹ́ o ló lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. ìrètí bá fẹ́ pẹ́ jù ó lè mọkàn ṣáàkó lọ. bàbá mi mọ̀ dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. ìrẹ ni mo ní Ọlọ́run ẹlẹ́dàá mi o. bàbá mi mọ̀ dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. ó yá ó ti pé. mo ti gbójú mi sókè ayọ̀ ń bọ̀ lọ́la mo ti máa ṣorí. ó yá bá mi sọ. Ìbéèrè kejìlélọ́gọ́rin lé lẹ́gbẹ̀rún. ọgọ́rin àbí ẹgbẹ̀rin. ẹgbẹ̀rún lé lẹ́gbẹ̀rún. ẹgbẹ̀rin ni 800 àbí. pa òwe márùn-ún pa òwe Yorùbá márùn-ún tó ní ilé nínú. ṣó mọ̀ ẹyọ kan. Ilé ọba tó jóná. mo ní kó sọ sí mi létí. sọ sí mi létí. ilé ọba tó jó ẹwà ló bù sí. ilé ọba tó jóná ẹwà ló bù sí ẹmúrin yẹn.
a ò ní rírú ẹ̀ mọ́ lọ́lá bàbá lókè ìwà àwọn òun ni kó máa dá wọn lẹ́jọ́ ọ̀rọ̀ ẹnu wọn òun ni kó máa dá wọn lẹ́jọ́ àwọn aṣebi wọ́n bínú títí dáná súnlé àwọn òṣìkà wọ́n bínú títí dáná súnlé àwọn ọ̀dàlẹ̀ wọ́n bínú títí dáná súnlé ilé ayé lẹ rí yẹn ẹ̀yin majority o àyàfi bàbá lókè ni yóò gbà wá kalẹ̀ ẹ mọrin yẹn. mo gbọ́ dáadáa. lówùúrọ̀ kùtùkùtù lọ́jọ́ tí ilé jóná gbogbo ará alágbàdo wọn ti ra ìgan ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ pàbódó já sí kí amọ́sá ni wọ́n ti lọ pé panápaná abẹni panápaná tí a pè ní ó tètè dé o kí panápaná tó dé ilé tí jóná tán gbogbo àwọn ọmọ Ghana tí ń bẹ lágbàdo ìgbé fáyàfáyà ní gbogbo wọn ké lẹ́nìyàn jòrí àwọn lọ́jọ́ tí yà wí bó bá kọ́kọ́ débẹ̀ àkàwọlé rí torí gbogbo dúkìá ilé ló jóná dànù o nǹkan àmúṣagbára gbogbo ló ti jó aláàjì. ọmọ mi èyí tó ti sọ fún yẹn ni wọ́n mọ̀. ilé la wò ká tó sọmọ lórúkọ. bẹ́ẹ̀ ni ilé làwò ká tó sàrán lórí iṣẹ́ mọ̀ pé ẹ̀yin lẹ sọ ń bẹ̀ yẹn wọ́n ní ẹ má bínú sà bá mi yọ sà. ṣé ẹ sọ ni ó yá ẹ mọ̀ pé ọmọ ilé ẹ̀yìn kò lè lọ. ó mọ̀ ó yá sọ. ìgbélé lẹ́ta wà ilé la ṣe ní gbé. ó yẹ fẹ́ yọkọ sí káfílẹ̀. ṣé ọmọ ilé náà pé ilé láti ń ṣe kìnìún. ilé la ti ń kẹ́ṣọ́ ròde. mi ò ní kẹ́ṣọ́. ẹ lọ́ọ́ yìí kàn tẹ́ ọ́ fún wa. ẹ ṣé gọdí tẹ́ wá lẹ́nu. ó ti tó ọdún méjì báyìí. tẹ́ ti fẹ́ wá. tí mo ti fẹ́ wá. ó dẹ̀ wá pọ́dún méjì tí a bẹ̀rẹ̀ sí gbóhùn sí tá a bẹ̀rẹ̀ sí gbé Maso Oyinbo jáde àbí lẹ́wà. inú mi dùn. inú mi. ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèyìn máa ọjọ́ tí. ṣé ẹ̀yin lẹ ní kó máa sọ̀rọ̀. ṣé nǹkan tó ń ṣe yẹn dá. but inú mi dùn àbí. dáàdi oní mi. bá mi yọ dáàdi yẹn. ó dùn mí náà. ẹ jókòó. tí bá sọ bó ṣe dùn mí tó. sísì ṣe àyíká ti tó lọ fúnfọ́ ni ẹ sọ̀rọ̀ mọ́ ni wọ́n sọ dáàdì. ó dùn ẹ̀ àbí ó dùn mí gan náà ẹ ṣé gan ni kí lẹ fẹ́ ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò lẹ́ni inú mi dùn bá mi gbé àpò yẹn inú mi dùn láti rí yín ní orí ètò lẹ́ni 50,000 ó yẹ kí fún tẹ́lẹ̀ sáà tó sọ yẹn ni o 50,000 ló yẹ kí n fún ẹ ṣùgbọ́n sáà yẹn mo wá fi ṣe 40,000 ṣebí ó dáa bẹ́ẹ̀ ṣe bí ọ̀fẹ́ ni mo fẹ́ lówó òǹkà ṣé o máa ní kòtò ni 40,000 ó ralẹ̀ láyé dùn ibi tó o ti dé rí àwa lè pàtó ẹ̀ fún ẹ ó ní ó débẹ̀ rí ni àwa tá a mọ̀ tán ìwọ dáyé dùn rí ni ló dé kọ̀ lè rí ni sọ ìlú 5 lẹ́kìtì máa dá 10,000 yẹn padà yàtọ̀ sáyé dùn àti kọ̀lé
Ìkẹrẹ Èkìtì. Adó Èkìtì. Èkìtì. Àwọn ṣe bẹ́ẹ̀ oya oya orí o mọ ìlú 5 lẹ́kìtì èdè ẹ̀ sọ pé méjì ló mọ̀ lẹ́kìtì yàtọ̀ sáyé dùn àti ìkọ̀lé ṣe ti rí ń sìn. Ara o ó dà ṣé kí n béèrè lọ́wọ́ ẹ̀ ṣé Ìkórè Èkìtì wà? Dúró ṣé Ìgógó Èkìtì wà? Ṣé Ìrókòrá Èkìtì wà? Ṣé Ayégbájú Èkìtì wà? Ṣé Ọ̀tún Èkìtì wà? Ṣé Ìsà Èkìtì wà? Ṣé Ọ̀rún Èkìtì wà? Ẹ ṣe gan ni ẹ̀bùn tá a ní fún yín nìyẹn. Mo máa tún fún ẹ ní àwọn ẹ̀bùn kan tó kó wá fún wa, máa fún ẹ ní lára ẹ̀ mẹ́yẹn, máa fún ẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntò ṣe tèmi o àtúfò wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóńkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ fún wa ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mí ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì dọ́rọ́ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Má sọ Ìgbò, má ṣe sọ Ìgbò.